báwo lọ̀rọ̀ náà ti rí kí n wọ́ díẹ̀ káfà àrírí ọmọ wípé mọ̀mà Atayese àmọ́ ń jọ tọrọ bá ti tó àìsọ mo lè fi ọ̀rọ̀ ọ̀nù fún ọdún mẹ́wàá tí èbá ìtásíkò rẹ̀ máa kullu ma yu'rafu yuqal wala kullu ma yuqalu jaa awanuhu wala kullu ma jaa awanuhu hadara haluhu lẹni tí àdọ́ra halu lẹni tí yóò sọ fún wa mẹ́ ẹni ó gé ẹni ó parí gbogbo fíìdì fún àfà àrírí òun náà ni bàbá tí ó tara ẹ̀ jáde. ẹni ó parí gbogbo fíìdì àfà àrírí òun náà ni bàbá tara wọn jáde. Alfa wa gbà ni. Sheikh Yusuf Ayub. àfà wa Sheikh Yusuf Ayub. àbí bẹ́ẹ̀ kọ́ Abul Qasas. àfà àrírí ọmọ wò pé àwa Jaqmal gbọ́rùn nǹkan báyìí rí. bẹ́ẹ̀ni. bàbá tó bí àfà ń bẹ láyé. dòní. àmọ́ bò ni wọ́n ti gé fíìdì. wọ́n ní wọ́n máa gbọ́ nísìn. Al-Qur'ani ni bàbá tó bí àfà yìí. Al-Qur'ani ni bàbá tó bí àfà. ọ̀dá wa mọ̀ Al-Qur'ani fa ọfíjà sí wípé ìsọ Al-Qur'ani kalẹ̀ wọn ló didi ẹyọ kan ọgbọ̀dọ̀ jújọ́ kejì lọ. wọ́n tó lé mọ́ Qur'ani fa débi pé Qur'ani yíyọ̀ ó ti domi àtẹ̀jẹ̀ àti mùdùmùdù débi pé ìsọ Qur'ani wọn kalẹ̀ ló didi ògbúdọ̀ jújọ́ méjì lọ. léyìí tí ń lé ní 30 ọdún báyìí. àwẹ̀ Monday àti Thursday láti 30 ọdún ọ̀hún dò ní bàbá náà jà. àwẹ̀ Monday àti Thursday láti 30 ọdún ọ̀hún dò ní bàbá náà jà. yọ àgbà Rajabu. wọ́n wá gba Rajabu wọ́n fìdí ẹ̀ kalẹ̀. yọ gba Sàbán. Sàbánù náà tó dé wọ́n tún fìdí ẹ̀ kalẹ̀. yọ gba Ramadan. Ramadan náà dé wọ́n tún fìdí ẹ̀ kalẹ̀. yóò tún fi ṣètò Sàwálì sí. ṣètò Sàwálì náà wọ́n tún fóun náà lé. láti 30 ọdún títí dò ní kọjá. láti 30 ọdún náà. torí wípé Majisubu ló bí àfà. Majisubu ló bí àfà. ẹni bàbá tó bí àfà yìí sọ fọ́lọ́run pé ọmọ fún un láyé. bàbá tó bí àfà yìí sọ fọ́lọ́run pé ìfẹ́ ayé má fún mi. ìwọ nìkan mo fẹ́ mọ yẹn ìfẹ́ mọ èèyàn yẹn sì fẹ́ mọ ayé. ìwọ nìkan mo fẹ́ mọ yẹn ìfẹ́ mọ èèyàn yẹn sì fẹ́ mọ ayé. má fún mi ní nǹkan kan. fàjẹ máa rí ọ pẹ̀lú mi pọ̀ ń fẹ́ mi. májè máa rí ọ pẹ̀lú mi kó ń fẹ́ mi. ọgbọ́n tó wá ṣe yìí ìbádà tó ṣe yìí ń gbọ́ ṣe gbogbo ẹ̀ tó ṣe lóò ní gbà nǹkan kan ayé àkó fọ́mọ rẹ̀. gbogbo tó wá lóò ṣe yìí tó wá lóò ṣe òun fẹ́ nǹkan kan á pọ̀ ẹ̀sán. tọ́lá wa àlè kó nǹkan rẹ fẹ́ ni ẹlẹ́ni. àmọ́ bọ́lá wọn bá kórú ẹ̀ fọmọ yóò worú ọmọ tóun náà ń bọ̀ látọ̀hún tí ń yàn án dá bọ̀ wá látọ̀hún. àmọ́ bọ́lú àbí ọba kórú ẹ̀sán náà fọmọ yóò wé ìtọ́hún náà yàn án dá bọ̀ wá látọ̀hún. tó bá kó fẹ́lẹ́ ẹni tí ń yẹrí ibú bọ̀ látọ̀hún tó bá kó fún yóò parẹ́ yóò dànù. tó bá kó fẹ́ni tí ń yẹrí ibú bọ̀ látọ̀hún nǹkan náà ó di ìdàkudà máa lọ́wọ́ ni yóò dànù. bí bàbá náà ti ń senu. nínú karama tọ́lọ̀ ń ṣe fún Alfa wa Abul Qasas tó bí àfà. nínú karama tó lùwà ní ṣe fún àbá wa tó bí àfà wa Alhareery. nínú karama náà. òun ni wípé wọ́n gba àwẹ̀ níjọ́ kan. torí èmi rìn sí gbogbo bá díà máa mú kókó ni dáadáa. láwọn ọjọ́ tó ti pẹ́ ẹ má sunkún. láwọn ọdún tó ti pẹ́. àwọn àmì ń wò mí ẹ̀rì kí mi sọ fún yín rí. bẹ́ẹ̀ni. wàláhì bó ti rí nu. ẹni ó bá fẹ́ wádìí orí méjìlá ní kọ́lọ́ lè wádìí Sheikh Yusuf Ayub Abul Qasas. Sheikh Yusuf Ayub Abul Qasas tó bí àbá wa Alhareery. wọ́n gba àwẹ̀ níjọ́ kan. nígbà tí wọn ò di àwẹ̀ 30 ọdún àti Rajabu àti Sàbán àti Ramadan àti Shitu Sawal àtàwẹ̀ Monday àti Thursday tí wọn ò di 30 ọdún. wọn ò di nǹkan kan nínú àwọn àwẹ̀ àti Rajabu àti Sàbán àti Ramadan. ọjọ́ tí wọ́n wá di àwẹ̀. bí bàbá náà bá ń wò wá wọn wà. báyìí wọ́n máa gbọ́. ọjọ́ tí wọ́n di àwẹ̀. inú wọn wá dé. ní àwọn inú tí ó lè pààyàn. inú wa lágbára. ìyá tó sì bí àfà. wa Ebunoluwapo. àwọn ti jáde kò sílé. inú yìí lágbára débi pé ó fẹ́ lè pààyàn. bàbá yìí wá wo pé ọ̀bọ Ọlọ́run náà ní wàmánì èdè tó rọ̀ gẹ́rẹ́ àbágẹ́ wà láàdí àmọ́ nǹkan àmì nǹkan màrí dọ́wà lásàfàrí fàyí dàtún ní àyà tọ́ ẹjẹ́ wọn jẹ́ ẹyọ kan yìí. wọ́n máa san padà. wọ́n wá wo abẹ́ bẹ́ẹ̀dì bí wọ́n ń gbé ọbẹ̀ sí. ẹ̀bà tí wọ́n bí oúnjẹ tán jẹkù. ní sáàrì. wọ́n wá tọ́bẹ̀ sí wọ́n máa jẹ́ pé jẹ́ ń fẹ́lẹ́ yìí jẹ́ ń já. bàbá náà wá bu òkèlè ẹyọ kan ó fi rún bẹ̀ yóò jù sẹ́nu ọ wá gbọ́ ohun kan tí ń wí pé jùlẹ̀ ọ gbọ́dọ̀ jẹ́. bàbá náà wá jẹ́ òkèlè láti jù sẹ́nu wọ́n wá ń gbọ́ ohun kan tí ń sọ pé jùlẹ̀ ó gbọ́dọ̀ jẹ́. fa agma ale. wọ́n bá bẹ̀rù wọ́n bá jùlẹ̀. nígbà tí yàn dákú. níbẹ̀ náà wọ́n sùn sí oorun tó sùn lọ láti nǹkan bí ọ̀sán oorun tó sùn gbà tí ó tají ní gbọ́ wípé ẹ máa sínú ẹ máa sàlùwà lámàgàríbì. oorun tí wọ́n sùn bí ìgbà pé yàn dákú náà. bó ti rí nù ni. ìgbà tí wọ́n máa jí náà ni pé wọ́n gbọ́ pé ẹ máa sínú ẹ sì máa sàlùwà lámàgàríbì. bàbá tó bí àfà. ẹ wá lọ́lọ́run ò ní ṣe báyìí. wọ́n wá ń pín gbà náà wípé bó lọ́lọ́run ti ṣe. ẹni ọba wí bẹ́ẹ̀ kò tún jẹ́ nǹkan kan máláyé. ẹni bá wí bẹ́ẹ̀ kò tún jẹ́ nǹkan kan máláyé. láyò dí wàjíra lè mọ́ sí ní ìnàtọ́lọ́hun yẹ bá dé òun ní kóhun ní ráyẹ̀sẹ̀ ni ó bá ṣe dáadáa láre. àrírí gbọ́dọ̀ rí na débi tí ń lọ ní ojú rẹ̀ ọgbọ́dọ̀ dí kò sì ní fọ́. Ọlọ́run ti tàn mọ́lẹ̀ fún àfá àrírí. alójì ti wà lójú ọ̀nà tá àfá àrírí ń tọ̀ lọ. ìwọ tí ọ̀rọ̀ àfá àrírí bá ń kọ́ lóyìn inú àfá inú ọ̀dọ́ àfá àbáwọn tó ṣáájú ẹ̀ àbáwọn tí ń jẹ́ akẹgbẹ́ rẹ̀ wípé bóun tí ẹ ṣe wá rí má bínú torí ń kọ́ àfá yìí gan lóyìí pé bó lọ́rọ̀ bí ṣe wá ní báyìí. àmọ́ kọ́ àfá náà lóyìí o. bó ti rí ni sọ ni. bàbá tó kọ́ wọn ń kéwú tó kọ́ bàbá àfá àrírí ń kéwú. Ọlọ́run ní kí bá sọ̀rọ̀ bàbá náà ojú wọn Ọlọ́run ní kí ojú náà lọ.
gbogbo ọmọ kéwú kó wá ló fi sẹ́yìn bàbá tó bí àfa nìkan ni wọ́n ń fa àfa rẹ̀ kì í ṣe xidima kọ̀ráyè rẹ̀ nǹkan kan nù gbèsè ayé rẹ̀ máa ń rán àfa rẹ̀. kọ̀ráyè rẹ̀ nǹkan kan máa ń nù gbèsè ayé àfa nìkan ni jẹ́ra. bá a fọ bá jáde òun rí sunmu síbẹ̀ látàárọ̀ dalẹ́ ni. gbogbo bí bàbá bá ń lọ wọn máa fà wọn káàkiri. ojú bàbá àfa àrírí la àfa àwọn fi ń rí na. ojú bàbá àfa àrírí ni àfa àwọn fi ń rí na. ń gbọ́ wá yá wọ́n wá fẹ́ràn bàbá Mẹ́kà ní àfa náà Mẹ́kà wọ́n ní ẹmọ́ máa ń kan wá tí ó tẹ̀lé àfa ní àmọ́ bí àwọn ọmọ lóòótọ́ àmọ́ ọmọ ẹyọ kan ṣoṣo tí mo rí wípé òun ní ń fojú rẹ̀ rí na òun náà ní lè fi rí na Mẹ́kà. mo bí ma tó pọ̀ nítòótọ́ àbọ̀ ẹyọ kan tí mo mọ̀ pé mo ní tí ń fojú rẹ̀ rí na òun náà ní lọ fi rí na Mẹ́kà. ìdí rèé tí wọ́n fi ní kí bàbá tó bí Alfa Àrírí wá tẹ̀lé àfa àwọn ọlọ́mọ kà pé bóun ti ń fa àwọn Nàìjíríà tó lè fa àwọn ilé Ọlọ́run náà. bóun ti ń fa àwọn Nàìjíríà wà lọ fa àwọn Mẹ́kà náà. ẹ dákun ẹni wọn fa àfa rẹ̀ tí ń ojú àfa rẹ̀ tí ń àfa rẹ̀ ń fojú rẹ̀ rí na tí ń fa àfa rẹ̀ ẹ wá lọ́mọ tiẹ̀ náà ò ní rí na débi tí ń lọ. ẹni tí àfa rẹ̀ ń fojú rẹ̀ rí na tí ń fa àfa rẹ̀ ẹ wá lọ́mọ tiẹ̀ náà ò ní rí na débi tí ń lọ. bọ́rọ̀ Alfa Àrírí ti rí nu kọjọmi lójú wọ́n ti bá ń jọ lójú òun lọ gbọ́n má jọ ọjọ́ lójú má torí àpè débi tí ń lọ fa. wọn èsì débi tán lọ o. wàláhì kéde lájọ náà alójú sì ti wá gbogbo ọ̀nà ọ̀nà tá Alfa Àrírí ń tọ́ àwọn ọ̀nà Kútọ́nù Mábìjan máwọn Tógò ní kìí sọ̀nà Nàìjíríà tí dúdú lálẹ́. àwọn ọ̀nà Kútọ́nù Tógò Mábìjan kìí sọ̀nà Nàìjíríà tí dúdú. bẹ́ẹ̀ni tí dúdú lálẹ́ ẹ bá ń lọ ẹ bá bọ́ sí Kútọ́nù bẹ̀rù tẹ́ ìdé Tógò Abidjan alẹ́ báyìí bí ọ̀sán ni tí gbogbo ọmọ lẹ̀ irú ọ̀nà tá Alfa Àrírí ń tọ́nu ó lè má jọ tiẹ̀. irú ọ̀nà tá Alfa Àrírí ń tọ́nu ni ó lè má jọ tiẹ̀. bàbá tó bí ló ní náà. bàbá tó bí wọn náà ni náà. bàbá tó bí ló ní alójíyàn. bàbá tó bí wọn ló ní alójíyàn. títí wá dòní. Alfa Àrírí ó gbé bàbá tó bí kú lé. Alfa Àrírí gbé bàbá tó bí wọn kú lé. níbi inú yàrá kan tí bàbá náà ti wọ kálúwà títí ń ṣàdúrà. tí bàbá náà ti wọ́n fẹ́rí pamọ́ tó ti ń ṣàdúrà. títí ń bẹ Ọlọ́run rẹ̀. láti máa bẹ Ọlọ́run wa. wọ́n wá gbé kú mbẹ́ wọ́n gbalé fún bàbá. wọ́n wá gbé wọn kú mbẹ́ wọ́n gbalé ńgbà wọn ò tí ì lágbára. bàbá tó bẹ̀rẹ̀ ẹsẹ̀ rẹ̀ ń gbọ́ ya ló tún gbé bàbá tó òun ti wá kọ́ ilé o. wọ́n ti wá padà wá kọ́lé wọn. bí bàbá bá padà wá lọ nísìnyí ló kù àmọ́ bàbá náà ń wí pé wọ́n ayé gbogbo eyín àní wọ́sà máa sí. wọ́sà máa sí ń tiẹ̀. sáàjì máa rí kọ́lọ́hún ń dá mi lóhùn lára rẹ̀. sáàjì máa rí kọ́lọ́hún gbàdúrà mi ń dá mi lóhùn lára rẹ̀. ẹ dákun torí Ọlọ́run. ẹ dákun torí Ọlọ́run. alaysa Allahu qad hakama bi haqqi. ṣé kìí ṣe pé Olúwa mi ń máa ń dájọ́ pẹ̀lú dédé. ṣé kò ti dá dédé báyìí. ṣé kò ti dájọ́ pẹ̀lú dédé báyìí. laysa bisallamin lil abidi tó lóun yẹn sábòsí fún yàn ẹni kó kọ́ òun ṣe dédé Ọlọ́run lóòótọ́. ẹ kó ṣe dédé Ọlọ́run ọba tó tọ́ Ọlọ́run ọba tí yẹn sábòsí ẹnì kankan. Alfa Àrírí ẹ lè fọkàn balẹ̀. ẹ lọ lè fọkàn balẹ̀. èyí tẹ́mi ní ti sọ̀rọ̀. ìta ní ta sọ fún yín nù. lóòrùn tòní. lóòrùn tòní. lẹ́ni tí ọni tí èmi Àtayese èmi mú mú. ẹ tí bàbá Àtayese tí wọ́n mú. èmi ẹ̀ sì báyàn ṣe nítorí kó lè kí mi. wọ́n sì báyàn ṣe nítorí kó lè kí wa. èmi fẹ́ kí n ò kí mi torí pé anytime lálejò. ẹ̀yin fẹ́ kẹ́yìn ò kí yín torí pé anytime lálejò. bí yàrá lóun fẹ́ràn mi tó ní àmọ́ fẹ́ràn yín dáadáa tèmi náà sì fẹ́ràn rẹ̀ tí sì ń kí mi kódà kó jẹ́ pé ojoojúmọ́ ní máa fún mi ní 1 million mo ní èèyàn rí nìyí níjọ́ tó bá ti ṣe mọ̀nàmọ́ná pẹ̀lú babalágége àti dọ̀tá náà. ìjọ tó o bá ti sọ pé o fẹ́ràn ọmọ babalágége táwọn náà sì fẹ́ràn rẹ̀ kò sí bí ìrẹ́pọ̀ náà bá ti lè wù tó ìjọ tó o bá ti bú babalágége ìjọ náà ló ti délé. ọwọ́ ajé mi náà máa sá fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mi fẹ́ súnmọ́yàn púpọ̀ mi fẹ́ súnmọ́ ẹ̀ púpọ̀ torí màá wò fún wọn pé àjà ọ̀sọ́gun tàbí dá ẹ̀yìn lọ́rẹ̀ kankan àwọn tí mo ní náà ni àwọn rẹ̀ gbogbo gbàgbẹ́ ti máa bá wa nù àtọ́ àtàfà tó jòkó lọ́nkàn yìí àwọn tí jòkó ti mí nù àti gbogbo yìí náà lẹ́yìn báyìí a máa pé ọ̀rẹ́ kan kò rí òsùn ọ̀rẹ́ tó ń bá ń kún kó lè sùn kó lo sempin night kó lè sùn dáadáa àwọn olólùfẹ́ mi náà làwọn tí ń bá rí pé ibi tí ń lọ ni wọ́n lọ. àwọn olólùfẹ́ Àtayese náà làwọn tó bá rí pé ibi tí wọ́n lọ náà làwọn náà lọ. wípé mo kọ́kọ́ máa wípé ọmọ kéwu bàbá lórílẹ̀ ní Alfa Àrírí látọdún tó ti pẹ́ àtọdún ni mo ti fẹ́ràn Alfa Àrírí mo á torí pé gbogbo ohun tí ń jẹ́ orílẹ̀ òun bí arúlé ọ̀sán àdéwálé sàárì òun orílẹ̀ yẹn kò produce ọ̀tá Sheikh Adam kò sì produce ọ̀tá Mudiru rí nínú production tó wà ńbẹ̀ factory orílẹ̀ yẹn àwọn tí wọ́n fi ń produce ńbẹ̀ ó ti bá wọn Sheikh Adam lónìí. nẹ́mọ̀kẹ́sì wa ní orílẹ̀ ní gbogbo ohun tí wọ́n produce lọ́mọ àti mímọ́ abẹ àtọmọkẹ́wà àtàfà àbẹ àti Mudiru bẹ̀ kò sí ọ̀tá babalágége kò sí waste product ńbẹ̀. ọwọ́ ajé máa ń nífẹ̀ẹ́ gbogbo ohun tí n bá ti pàdé Darul Irshad nbìkan ni máa rí bí ìgbà tí mo pàdé ọmọ ìyá mi. bí ọba àgbà Àtayese bá ti pàdé ọmọ kéwu Darul Irshad kan bí ìgbà kan pàdé babalágége ni. Ọlọ́run tó wá ní kí Alfa Àrírí ń tàn wá bá Alfa Àrírí mo tún wá bá lọ́dọ̀ olólùfẹ́ mi ẹni mi ọ̀rẹ́ mi tó jẹ́ pé ìfẹ́ babalágé náà ló tún pa wápọ̀ Sheikh Ahmad Mukhtar níjọ́ tó wá pàdé Alfa Àrírí níjọ́ tá à ń ṣe ìtààm lọ́dún náà mo ní Alfa yìí ó ti rà mí yányán. Alfa yìí ti rà mí yányán o. ìtàn wá ń rí àwọn ìgbésẹ̀ àti gbogbo ń tọ́ da tó yàtọ̀ fún àwọn àfa àtòdì òní wàláhì yẹn ra àbí mọ̀lẹ́ yẹn àfa tẹ̀lé Alfa Àrírí ibẹ̀ jọ ń bẹ ni ajá ń ṣe àgbà ni àfa àkóyún lọ bìkan tí ọ̀sọ́ lọ́ ń bẹ ni lórí méjì àlàwà yìí ojú tọ́lọ́run lọ. ojú tọ́lọ́run lọ gbogbo ìgbésí ayé wa. bí wọ́n bá wá ní wọ́n kàn gbé tọ́lọ́run lójú nǹkan kan bẹ́ńsàlẹ̀ rẹ̀ tí bàbá tí mo sọ fún ọ lẹ́ẹ̀kan òun ni ojú rẹ̀ ó pé dáadáa nǹkan bẹ́ńsàlẹ̀ rẹ̀ tọ́ọ̀mà ni mo ti sọ fún ọ. bí wọ́n bá ní wọ́n kàn gbé tọ́lọ́run ọba síwájú ní nǹkan kan mí bẹ́ńsàlẹ̀ jẹ́kẹ́rì rẹ pé kò sí tí bẹ́ńsàlẹ̀ ju ti bàbá wọn tá a ti sọ wọn lọ. yóò hàn lójú. bẹ́ẹ̀ bá sì ní nǹkan mí. bẹ́ẹ̀ bá ti bá ń fi ògógóró lò. yóò hàn lójú èyí tí mo ògógóró lò. gárgàrí búnà àsáàsì. gárgàrí búnà àsáàsì. ẹ bá ń fi ń lò. o ti bá wáyé tí mo lójú ẹ.
ìrẹ̀ tí ìdí fi gbó rẹ̀. ìfi gbó rẹ̀ ẹ ti máa mà. ẹ ti máa mà. nínú sọ̀rọ̀ ẹ̀ nínú gbogbo nǹkan ẹ ti máa mà. nínú sọ̀rọ̀ rẹ̀ nínú gbogbo nǹkan. ẹni tí bá ṣe ń jẹ èèyàn tí ń fi ẹran èèyàn ṣàṣejẹ wàláhì ẹ rí lójú ẹ. Ọlọ́run yìí fà sí kíní wọn bò. kọ́dà kọ́ lẹ́gbẹ̀rún tọ́mtọ́m. wàláhì yọ hàn. gbogbo ntẹni tí ó kó òun wá ayé kí òun wá wákú wá kí tẹ́lómi nítorí ẹ̀ gérí àgbọ̀bí ọ̀rọ̀ jásí mọ́nìsì wọ́n gé erí tó gé apá gé gbogbo ibi tí ń lọ náà làfáà rí ti dé yìí. ọ̀fẹ́ lọ Canada ọ̀fẹ́ lọ Japan ọ̀fẹ́ lọ gbogbo nǹkan gbogbo ẹ̀ làfáà rí ti dé yìí. gbogbo ẹ̀ làfáà rí ti dé yìí. wọ́n tún wá fi àfáà rí jẹ ambassador kíbla tẹ́yìnì ó tún wá ń ṣiṣẹ́ ambassador mi ò dé hajj yóò múná lọ ni. ambassador mi ò dé hajj yóò bá tiẹ̀ lọ yóò dá àwọn tó kó lọ àwọn tó máa fẹ́ fèrè ránṣẹ́ sí. omi gan ò tiẹ̀ mọ àwọn nǹkan tó yẹ kó ṣe láyé kọ̀ọ̀kan. bẹ́ẹ̀ bá wọn àfáà rí gbogbo bí wọ́n wá kókó wá dé pé báyìí lè yiri báyìí lè yiri gbogbo ń tà sí gbọ́dọ̀ máa ṣe tí màá sí kula hajj yóò fi pé gbogbo ẹ̀ la fowó ṣe fún wa kò sẹ́ni tó tẹ̀lé kìbìlà tẹ́yìn tí ṣe hajj rẹ̀ ò pé. kò sẹ́ni tó tẹ̀lé kìbìlà tẹ́yìn kò sún tó tẹ̀lé bàbá wa gbàdá àrírí tí ṣe hajj rẹ̀ ò ní pé yóò pé ni. wọ́n mọ̀ pọ́ wọn ó sì tún tàn ní láìfù. ẹ wá dákun torí Ọlọ́run sóhun ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀. sáwọn náà wá ṣe ra wọn bẹ́ẹ̀. Ọlọ́run ti sẹ́nu. bọ́lúwa mi ti sẹ́nu ni. Ọlọ́run san yín lẹ́san olóore. Olúwa san yín lẹ́san olóore.